Ìwé Jẹ́nẹ́sísì orí 13. Ábúráhámù sì gòkè láti Íjíbítì wá, òun àti aya rẹ̀ àti ohun gbogbo tí ó ní, àti Lọ́ọ̀tì pẹ̀lú rẹ̀ sí ìhà gúúsù. Ábúráhámù sì là gidigidi ní ẹran ọ̀sìn, ní fàdákà àti ní wúrà. Ó sì rin ìrìn rẹ̀ láti ìhà gúúsù lọ títí ó fi dé Bẹ́tẹ́lì, dé ibi tí àgọ́ rẹ̀ ti wà ní ìṣáájú, lágede méjì Bẹ́tẹ́lì òun Háì, sí ibi pẹpẹ tí ó tẹ́ níbẹ̀ ní ìṣáájú. Níbẹ̀ ni Ábúráhámù sì ké pe orúkọ Olúwa, àti Lọ́ọ̀tì pẹ̀lú ó bá Ábúráhámù lọ ní agbo ẹran àti ẹran ọ̀sìn àti àgọ́. Ilẹ̀ náà kò sì lè gbà wọ́n kí ó lè gbé pọ̀, nítorí ìní wọn pọ̀, bẹ́ẹ̀ ni wọn kò lè gbé pọ̀. Bẹ́ẹ̀ ni gbólóhùn asọ̀ wà láàrin àwọn darandaran Ábúráhámù àti àwọn darandaran Lọ́ọ̀tì, àti àwọn ará Kénáánì àti àwọn ènìyàn Pẹ́rísì ń gbé ilẹ̀ náà ní ìgbà náà. Ábúráhámù sì wí fún Lọ́ọ̀tì pé, èmi bẹ̀ ọ́, má ṣe jẹ́ kí gbólóhùn asọ̀ kí ó wà láàrin tèmi tìrẹ, àti láàrin àwọn darandaran mi àti àwọn darandaran rẹ, nítorí pé ará ni àwa ṣe. Gbogbo ilẹ̀ kọ́ èyí níwájú rẹ. Èmi bẹ̀ ọ́, ya ara rẹ kúrò lọ́dọ̀ mi. Bí ìwọ bá pọ̀ sí apá òsì, ǹjẹ́ èmi ó pọ̀ sí ọ̀tún? Bí ìwọ bá sì pọ̀ sí apá ọ̀tún, ǹjẹ́ èmi ó pọ̀ sí òsì? Lọ́ọ̀tì sì gbójú rẹ̀ sókè, ó sì wo gbogbo agbègbè Jọ́dánì pé ó ní omi níbi gbogbo, kí Olúwa kí ó tó pa Sódómù òun Gòmórà run, bí ọgbà Olúwa, bí ilẹ̀ Íjíbítì tí ìwọ ti ń bọ̀ wá sí Sóárì. Nígbà náà ni Lọ́ọ̀tì yan gbogbo agbègbè Jọ́dánì fún ara rẹ̀. Lọ́ọ̀tì sì rìn lọ sí ìhà ìlà oòrùn. Níbẹ̀ wọ́n ya ara wọn ìkíní kúrò lọ́dọ̀ èkejì. Ábúráhámù sì jókòó ní ilẹ̀ Kénáánì, Lọ́ọ̀tì sì jókòó ní ìlú agbègbè nì, ó sì pàgọ́ rẹ̀ títí dé Sódómù. Ṣùgbọ́n àwọn ènìyàn Sódómù ṣe ènìyàn búburú àti ẹlẹ́ṣẹ̀ gidigidi níwájú Olúwa. Olúwa sì wí fún Ábúráhámù lẹ́yìn ìgbà tí Lọ́ọ̀tì yà kúrò lọ́dọ̀ rẹ̀ tán pé, gbé ojú rẹ sókè nísinsìnyí kí o sì wò ó láti ibi tí o gbé wà nì lọ, sí ìhà àríwá àti sí ìhà gúúsù àti sí ìhà ìlà oòrùn àti sí ìhà ìwọ̀ oòrùn. Gbogbo ilẹ̀ tí o rí nì, ìwọ ni èmi ó ṣàfi fún àti fún irú ọmọ rẹ láéláé. Èmi ó sì ṣe irú ọmọ rẹ bí erùpẹ̀ ilẹ̀, tó bẹ́ẹ̀ bí ó bá ṣe pé ènìyàn kan lè ka iye erùpẹ̀ ilẹ̀, òun ni a ó lè ka iye irú ọmọ rẹ pẹ̀lú. Dìde, rin ilẹ̀ náà, jà á ní ìnà rẹ̀ àti ìbú rẹ̀, nítorí ìwọ ni èmi ó fi fún. Nígbà náà ni Ábúráhámù ṣí àgọ́ rẹ̀, ó sì wá, ó sì jókòó ní igbó Mamre tí ó wà ní Hebroni, ó sì tẹ́ pẹpẹ kan fún Olúwa.